ẹyin tó ní nítorí mi lẹ́sẹ̀ dé lánàá ẹyin tó ní ló fún wa ká mọ̀ jẹ́ dédé bí ẹyin. lónìí kẹ́ máa jẹ́ káàkiri. dédé bí ó gbé wa níbi wa pàṣẹ ìdúró mọ́ lè ṣá ọ yẹ kí fi ṣẹ́rí sí mú àdọ́wọ́ ẹ wa. mú wá ìjọpọ̀ ìjọpọ̀. ṣé wọ́n fẹ́ àwọn kó má dábàá. ọlákóso ìbálẹ̀ ní dáadáa ní o. n bá ti gba nǹkan lọ́wọ́ yẹn bẹ́lẹ̀ yìí mo máa fi òun lé ọ́nà àdá ọ̀hún ní ṣe kí ni náà fi ṣe kí ni náà fi ń ṣe ìdájọ́ fáwọn ó yẹ kí n ṣe ìdájọ́ fún ẹni ó gbọ́ Yorùbá díẹ̀ Ọlọ́run yú ẹ̀ náà ọlá pé mi ì ní ṣèkà fún ẹ máa lọ báyẹn tẹ̀lé bẹ́ẹ̀. tẹ̀lé má yẹ omi òbí ṣé o fẹ́ kí n gba fóònù ọwọ́ ẹ yẹn o fẹ́ kí n ṣèkà fún ẹ ṣé kí n dẹ́ ẹ wò ó yẹ máa lọ báyẹn ọlá kó dọ́mọ eke yẹn kí alágbàlagbà yìí ni mo ti máa ṣe fún ó yẹ máa lọ báyẹn kí ni mo ní kó máa ṣe. Yeah, na Osun State. Ilesha in Osun. Yeah, na Osun State. Na no dey hear word. Olórí burúkú màálù. Bẹ́ẹ̀.